ọlọ́jọ́ ìbí ìjókẹ́ o ọlọ́jọ́ ìbí ìpín la fi ń kí ọ o ṣe wèrè kó dá wa lóhùn. ọlọ́jọ́ ìbí ìjókẹ́ o ọlọ́jọ́ ìbí ìpín la fi ń kí ẹ o ṣe wèrè kó dá wa lóhùn. folorunso kayode wọ ní lọ́jọ́ òní o ọmọ àbáláyé wọ ní lọ́jọ́ òní o. Mr. and Mrs. Ògidì Olú ló ní kí ọ ṣe wèrè kó dá mi lóhùn. ọlọ́jọ́ ìbí ìjókẹ́ o ọlọ́jọ́ ìbí ìpín la fi ń kí ẹ o ṣe wèrè kó dá wa lóhùn. Mr. Folorunso Kayode ẹ kú ọdún òní, happy birthday to you sir. àkọ́dá ayé ìwọ ni mò ń kí o ìwọ ni mò ń kẹ́ lórí ayé Folorunso Olúkáyọ̀dé Peter ọmọ àbáláyé. àròjinlẹ̀ nítorí ẹni bá mọnú rò dandan ni kó mọ pẹ́ dá o. àbíni awoni atọ́ni àṣeyí òwú ọba àkọ́dá ayé ìwọ ni à ń gbéga torí Folorunso Káyọ̀dé Queen Láfì wọn ò ṣàdédé wá o. wọ́n pè mí wá pé kí n wá mọ̀ kí ọ nígbè ìjẹgbẹ̀jọ ni torí ẹni ńlá ni ọ́ o ẹni yìí. You are a kind, favorite man, you are a man of nobility, you are a man of respect. tọmọdé tàgbà tó nílé tàlejò gbogbo wọn ló kó mọ́ra. May this year bring new happiness, new goals, new achievements and many inspirations to your life. Olúkáyọ̀dé ọmọ àbáláyé kò gbó kò tọ́ lọ́lọ́ọ̀lọ́hún ọba mi Èdùmàrè. ogún ọdún òní o okú ìyèdún ó yá kí n wá bọ́ délé bàbá rẹ̀. iyò Queen Láfì mẹ́à lùsì ọ̀rọ̀ lẹ́bí ìjànà mẹ́yà kí Olúkáyọ̀dé ọmọ àbáláyé. owó ti kàrẹ́ lọ́mọ olúmọ̀gún ìjànà mọ́jọ kan ti gbé nídè káàlẹ̀ ọ́ní oníróróró. ọmọ òrí mi ṣojú mọ̀nàkan ọmọ òdórí egúrù bọ́ ṣòkòtò péńpé ìjà ọmọ olúmọ̀gún ọmọ akin ìgbìkì yóò sùn olúlẹ̀tì kárẹ̀ lẹ́ẹ̀mọ yóò mójú borún o. ọmọ sinmi mẹ́mọ̀ sinmi o. ọmọ olúmọ̀gún ìjànà mọ́jọ Queen Láfì jẹ́mi sáré délé yé kò bí ọlọ́mọ gangan ẹ̀bọ̀ àfin ò àgbà ìjòyè torí Queen Láfì mọ̀mọ́ ti rọ́lọ́yè mi o. èyí ni èyí ọwá tùlù sí Èkìtì ọmọ wá ọmọ ẹkùn láàfin ọmọ morúbọ kéèyè rẹ̀ yá dúpẹ́ àná ọmọ ìyá rẹ̀ rúbọ kéèyè rẹ̀ yá dúpẹ́ àná ọmọ alágbàlá gidi ọ̀nà ìjísùn ọmọ eégún gbéra níjísùn ìpèsè ń bọ́ láàfin. Happy birthday to you sir Mr. Folorunso Kayode aláṣẹ àti olùdarí Mercy-K laundry and dry clinic service iléeṣẹ́ alálùbáríkà rèé o. Mercy-K lágbádé fún ọ̀gá ni wọ́n nínú kábà yín ṣèmọ́tótó dry cleaning industry laundry house cleaning general cleaning àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àràbà ni bàbá Mercy-K ni bàbá mo gbà ọ̀gá lágbádé fún o. Mr. Káyọ̀dé aláàyè gbogbo ẹbí ọ̀rẹ́ ló ní kí ọ. wọ́n ní mọ́ kí ọ dáadáa. àwọn ọmọ rẹ mo yin Olúwa ẹ̀yin jí Olúwa mo fẹ́ Olúwa. wọ́n ní happy birthday to our lovely daddy. wọ́n ní kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ o. ẹni bí ọkàn rẹ aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ Mrs. Folorunso ọmọ Làbákẹ́ Mercy. ó ní kí n kí ọ pé bó o bá ṣe èyí tán pé wàá tún ṣe míì sí i. àwọn ènìyàn rẹ pàtàkì dápẹ́ Queen Láfì àpèdè àrà àpèdè fọ́ba Mr. and Mrs. Ògidì Olú Mọ́rákìyọ̀ Káyọ̀dé ni wọ́n pè mí o. ni wọ́n ní pé kí n mọ̀ kí ọmọ ní ìgbà ọdún láyé wọ́n ní ọjọ́ kan ṣoṣo mọ̀ ní. Queen Láfì entertainment ọmọ ọlọ́run ni mí wọn ò ṣe é gbá lójú ọmọ ọlọ́run ni mí wọn ò ṣe é ta láyà
à ń bẹ nítòsí ẹ pè wá fóríṣiríṣi ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. wà ó birthday surprise jingle walk alága ìdúró alága ìbẹ̀rẹ̀ MC birthday chat ẹ pè wá o ká wá bá yín gbáyẹyẹ yín lárugẹ gẹ́gẹ́. ọlọ́jọ́ ìbí ìjókẹ́ o ọmọ àbáláyé wọ́n ní lọ́jọ́ òní o Mr and Mrs Ògidì Olú ló ní kí ọ ṣe wéré kó dá mi lóhùn. ọlọ́jọ́ ìbí ìjókẹ́ o ọlọ́jọ́ ìbí Queen la fi kí ẹ o ṣe wéré.